Èdùmàrè àti dúpẹ́ ọjọ́ tàbí Israel Olúṣẹ́gun ló pé ìní gbogbo èèyàn ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Àfẹ̀mọ́júmọ́ lolúṣọlá ọmọ Babalọ́lá ti pè mí. Ó ní kí n máa bọ́ nǹkan lọ́jọ́ bí òní torí ọlá Olúṣẹ́gun ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀. Ọlọ́jọ́ bí o Israel torí ọlá ìwọ là ń kí. Ọpẹ́ làbọ̀ ṣe fọ́bọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí lórí oore ọpẹ́ tó ṣe fún ọ tó tún jẹ́ kó rọ́jọ́ òní láyọ̀. Àti dúpẹ́ o ọjọ́ ti pẹ́ ìgbà ti kò. Ọjọ́ tàbí Israel Olúṣẹ́gun ló pé ìní tẹbí tọ̀rẹ́ ṣe ń bá yọ̀. Ǹlẹ́ ọlọ́jọ́ bí òní onínúure lẹ́lẹ́ ìwà àánú ọlọ́wọ́n ọba òní fi ọ́ sílẹ̀ láyé fàbàdà. Ó ti yá ọlọ́jọ́ bí tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. Ire lójú owó rí kójú ẹ ó máa ríre ojú àṣà kì í rí bí ojú rẹ ò ní rọrùn. Ọlọ́jọ́ bí òní Israel torí ọlá Olúṣẹ́gun ìwọ ti gòkè ọ̀lànà láṣẹ ọlọ́wọ́n ọba mi ò ní rẹlẹ̀. Bàbá Olúgbénga ìwọ ló lónìí gara tán kó fọlá Jésù Kristi hàn. Happy birthday to you Israel Olúṣẹ́gun. Every 16 November is your day. Tọdún 2020 ló pé ìní gbogbo èèyàn ṣe ń bá ọ yọ̀. Ó ti yá jẹ́ ń bọ̀ délé o. Ìwọ lọ́wọ́ Èkó àkété ìlú ọgbọ́n. Ìlú òkun alagbalúgbó omi. Èkó àdèlé ni mo dé yan mo kàn gẹ̀rẹ̀. Mo bá rí de lẹ́sẹ̀ máa jì lọ. Ọmọ arágbájáre tí omi. Mo wọ̀ dẹ̀dẹ̀ mo tẹ́lẹ̀ rẹ̀ fọ̀. Ta ló ní wo lómi lẹ́kọ̀ọ́ àdèlé? Ọmọ olódù aṣọ rẹ̀rẹ̀. Ebi wọ́n pẹ́ ta ló lábàtà bútú bàbá omi kó mi. Ta ló lábàtà bútú bàbá odòkodò. Ọmọ olókùn kútẹ́rẹ́ àṣà lóògùn. Ẹ̀yin lọ́mọ òòṣà ní ẹ̀ṣẹ̀. Ẹ má ṣe kútẹ́rẹ́. Òòṣà gbòbì kútẹ́rẹ́ agbódìdí orí lọ́wọ́ ẹni. Ẹ̀yin lọ́mọ àrídẹ́ lọ́pọ̀ òlé. Ẹ̀yin lọ́mọ àtùpà lúkọ̀ràn wọ́n tún ṣe. Ó jóni lọ́wọ́ àwọn tó jó lọ́wọ́ ni wọ́n mú bánú. Ẹ̀yin lọ́mọ fíjú lẹ́wọ̀n wọ̀jà wọ́n rìn gbẹ̀ndẹ́kẹ́. Ọ̀pọ̀ wọ̀jà wọn apá ṣíọ̀ṣíọ̀. Ẹ̀yin lọ́mọ Èkó arómi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀. Ọlọ́jọ́ bí o ó yá jẹ́ nkì ẹ́ délé Ẹ̀gbá. Ìwọ lọ́mọ wọn lówó òdùrú. Ọmọ Ajíbọ́sì ọmọ Èpè Ọjà. Ẹ̀yin lọ́mọ Sunkúngbadé. Ọmọ òwú lápá òwú gbòǹgbò. Ọmọ òwú gbòǹgbò òwú lápá. Ará òwú kì í rárá. Àwí mẹ́nu kúrò ní tòwú lábẹ́rinjọ. Ẹ̀yin lọ́mọ òní màlà. Ọlá màlà. Nílé òyà mẹ́ni tí ó là nílé òwú lábẹ́rinjọ. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ tí mọ̀lẹ́ ṣẹ̀ṣọ́. Bí bàbá yín ti lówó ló fi ń ṣoge. Ẹnu làwú pọ̀wọ́. Ẹnu làwú pọ̀wò. Ẹnu làwú pọ̀dèrè kókò nílé òwú lábẹ́rinjọ. Ẹ̀yin lọ́mọ eégún alùbù àti ń kàkọ̀kọ̀ ẹ̀wù. Ọlọ́jọ́ bí òní o tó bá wá ń gbọ́ kíkí yìí Olúṣọlá ọmọ Babalọ́lá ló ní ká máa kí ẹ pé happy birthday to you.